ọmọ ọlọ́dún ti dé òwe. ọmọ ọlọ́dún ti dé òwà. dọ́tà kan ní sọ́jọ́ bí ọmọ ọlọ́dún ti dé. ẹ bá ń kádé jọkẹ́ òwe. ẹ bá ń kádé jọkẹ́ òwà. Godfather rẹ ló mọ wíwì rẹ. ẹ bá ń kádé jọkẹ́ o. Adéjọkẹ́ ò mọ̀mọ́ kú ọdún o. Wàsílàtù Adéjọkẹ́ mo ní ọgbẹ́ wàlẹ̀ òdìdè wọ̀ ní kó bẹ̀rẹ̀ fún o. Tèmítọ́pẹ́ o kú ọdún o kú àṣeyẹ. àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mo bá wọn ṣe lágbára Elédùmarè ọba ni. Àkànní ló rán wá bí o. Àkànní Akewi àgbáyé o lónìí máa dá sọ́lẹ̀ o. Atoke Akewi dákun wá bá ń kí gọ́dọ̀tà mi ni. èyí tí ń sọjọ́ òbí rẹ̀ lónìí o. ó lọ́mọ rere ló jẹ́ o. àrídùnnú ọmọ tó ṣe fi yangàn láwùjọ ni. olóríire ọmọ ni. ọmọ kan bí ẹgbàgbèje ó ní kí ológúnlógún ó ní kí onígbèjègbèjọ ni. Àkànní pọ̀ okú ọdún o. ó lókù yèdùn. àṣẹ ìṣàmọ́dún lọ́dún ayọ̀ lọ́sìn mo bá wọn ṣe. ọ̀wá ní kánjú kú o. Adéjọkẹ́ o ọmọ nífàrún ló gbà lọ́lẹ̀ Elédùmarè ọba ni. ìgbà rẹ̀ síwájú Elédùmarè kúkú nípa ọlẹ́kùn. àṣẹ ìṣàmọ́dún o. Adéjọkẹ́ o àṣẹ ìṣàmọ́dún ọdún re. àṣẹ ìṣàmọ́dún ọdún owó. ọwọ́ sọdún ìtètè wá kú níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni. ó yá ó dílé o. Godfather rẹ ní kí n bọ délé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ o. abọ́ mọ̀ pé mọ́mọ́lé bàbá rẹ ni. Ìkòròdú níṣẹ́ lẹ̀ o. Ìkòròdú ọ̀gá níṣẹ́ láwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ o. ìwọ lọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ mẹ́bí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. mẹ́bí wọ́n lọ́mọ sáàlẹ̀ jẹ́jẹ́. ọmọ sáàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni tí òrò obìnrin rí. bí ogún bí aya ń bẹ nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. ìwọ lọmọ Kòròdú ọ̀gá o. ọ̀rí ọ̀sẹ̀ lúkú ni wọ́n ń pè báwọn. àjòyí tó bá fojú bẹ̀ lúkú ojú ìyá fọ́tú ẹ. àjòyí tó bá wọ́ gbòòwò yóò sì dẹnu ẹ bọra. bèbí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. ọ̀rí àwọ̀ gógó lóbìnrin lè ṣe. àwọ̀ ọ̀gẹ̀dẹ̀ lóbìnrin lè mọ. bóbìnrin bá fojú gbòòrò bó bá fojú gbòòrò ó wá sí ìgbé lọ́mọ. bèbí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. bèbí wọn lọ́mọ rò tí ń fi torí o. Tèmítọ́pẹ́ o ìrà àwọn bàbá rẹ lọ́mọ rò tí ń fi tìrùtìrù. bèbí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. bèbí wọn lọ́mọ olómi mẹ́ta nínú Ìkòròdú lé. nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ ni. ọ̀kan mímu ọ̀kan ẹ̀mú. bèbí ọ̀kan tó kù ló di rágólís wọ́tà káàkiri nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. pòpò ọ̀sọ̀dún mọ́dún o. Tèmítọ́pẹ́ o ọ̀sọ̀dún mọ́dún nínú owó. ọ̀sọ̀dún mọ́dún nínú ọlá. ọwọ́ sọdún ìtètè wá níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni. ìyá ò ní fojú sunkún rẹ ni. bàbá ò ní fojú sunkún rẹ ni. ọ̀wá rí ìwòye àmọ́dún ikú kórí ọ̀kété. ìwòye àmọ́dún àrùn kórí ọ̀kété. kò wá síbò ṣe lè pẹ́ tó láyọ̀ nítan náà wo sàárè ọmọ ni. àṣẹ ìṣàmọ́dún o. àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mọ̀ọ́sẹ̀ tán bá wá bí o. Tèmítọ́pẹ́ o tán bá níta ní kọrin ewì sétí gbọ̀rẹ́ látẹ̀kùn ni. bá ń wí fún wọn wípé Mọ̀dásọ́lá Akewi lèmi jẹ́ o. èmi l'Atoke Akewi tí wọ́n ń wí o. Àfọ̀njá ni mí ẹnu dùn jùyọ̀ tí ń jẹ́ mọ́rílẹ̀